رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين وصلوا على النبي الكريم. لا إله إلا الله أكبر يا ربي فأك مع عبد الله رحمه ربي. الله لا إله إلا الله الله إلى أن يكون هذا الشرع والصيد فليعبدوا رب هذا
صلى الله عليه وسلم بابا awon baba wa ti olohun ti won se opa tile fun wa awon baba wa ti olohun won se opa tile fun wa ti won ko aje ti won sa nu wa won sa nu wa won ko wa ni mimo won ko wa ni mimo won ko wa la kai won ko wa la kai ti won se wa gbogbo gba ka le jina won se wa ni gbogbo gba ka le jina اللهم في له اللهم في له إمادة المركز بابا وني إمادة المركز نادر بابا واشيف اوف ستاف نادر يا بابا واشيف اوف ستاف مولانا الشيخ الإمام سليمان بن عبد الوهاب السروجي أما بنو باكوين لوكو وكوين تفللن بوكو كوا bẹyàn bá jẹ bàbá rẹ da ọkọ rẹ fẹlẹ ni ah mo da ọkọ rẹ o e yọ hàn lè mọ bàbá bu ní jẹ báàlì bàbá wa ẹni máa padà sí ibo ẹmí kí n pàtó alábẹ ọlọmọta jọ bá yín nígbà tí a bá yín nígbà tí ẹ ń jáná sí fún bàbá àgbà tẹ ẹ máa jòkó ní ilẹ̀ ẹlẹ̀ tí ẹ kì í lo makirifóònù ń jọ náà àwọn tó síwájú wa rẹ àwọn tẹ̀mí pẹ̀lú wọn jọ wọlé nìyí tẹ́ ẹ máa jòkó nílẹ̀ẹ́lẹ̀ ájú máa rúṣẹ́ bẹ́ẹ̀ ni kò sí makirifóònù jọ náà bàbá ní ìlò makirifóònù àpótí kéékèèké méjì kábàáyé ni wọ́n máa ń gbé sí iwájú bàbá a sì máa gbọ́ lẹ́yìn lẹ́yìn tá a jòkó lọ́hùn àwọn ọmọ tàdí ọmọ wúlá ọmọ tàdí ẹ̀jọ́ náà tébù kíláàsì ni wọ́n máa gbé síwájú wọ́n gbé kan síwájú nìyí wọ́n gbé kan síwájú nìyí tẹ́ ẹ bá wá ń kéwù yẹn a máa wá gbọ́ lọ́hùn tí bàbá náà bá ń fa a máa gbọ́ lọ́hùn nígbà tó yá wọn padà wá ń lo makirifóònù olórí gbùngbùn kan báyìí ọdún orí gidi kan báyìí ẹ ti mọ̀ ẹ tún wá ń lo ńgbà náà kó tó wá dìpọ̀ wá da yéé kó tó wá dà lónìí bàbá wa ẹni máa padà sí ibò àná ọlọ́run ó ba yín ju báyìí lọ orí tó lọ́sí oníbàjẹ́ bàbá wa buhaji ọlọ́run ṣe àjọ dáa fún yín ọlọ́run bá ṣàlékún gbígbà lóhà yín orí tó lọ́run ṣe kò níbàjẹ́ ó tún máa dá sí ní ọlọ́run muhammad sallallahu alaihi wasallam ọ̀nà tí wọ́n ti wá jìnnà wọ́n yé sí ara tó sí yìí bàbá tún dé sudan a tún tẹ̀sẹ̀ wá lọ sí masar a wà lọ aswan a tẹ̀sẹ̀ wá family àgbàjì lọ níbẹ̀ ọ̀nà wọn jìnnà gan o ẹ̀rọ ogu ọlọ́run gbà tí wọ́n bá fi èdè àgbàjì ṣe wáàsí fún wa níyì ọlọ́run járe ni jọba wa tù bàbá àgbàjì ọlọ́run jọ da fún yín o àwọn bàbá wa méjèèjì nínú àti iná méjì ìṣúná àti iná bàbá tí ẹ dúró tẹrí bí yóò nípa yún mọ̀lúrú ṣe wá sí wọn ṣe wá sí ẹ̀yìn wá tí ẹ̀yìn fi ń ṣe ìbáàdà gbogbo ẹ̀yìn bàbá wọn àtẹ̀yìn yàrá náà lọ́wọ́ jọ dá fún gbogbo yín kalẹ̀ àánú ọlọ́wọ́ máa bá yín ẹni máa padà sí ibú iná àtẹ̀yìn náà kà. ọ̀rọ̀ pé nígbà tí mo ti ṣàdúrà fún àyìn mọ́dà àwọn afáà ní mọ́rkẹ́ àti gbogbo ẹ̀yìn afáà gbogbo àdúrà yín sí abẹ́ rẹ̀ adé muhammad sallallahu alayhi wa sallam kọ́lá rasulillah sallallahu alayhi wa sallam arúgbìn ní kataba allahu makọ́ bíra alkhala ayiki. kataba allahu makọ́ bíra alkhala ayiki obìnrin ààyè àkàlùkọ sábà àti wàlá ọ̀gbìn kí famusi náà fasalẹ̀tì. Anabi ni ọlọrun ti kára gbogbo kó wá bá ti jẹ bá ti lọ bá ti bọ báyìí owó ti rí kó tó dá sọmọ kó tó dálẹ ló ti kára ara ni. ọdún tó a bá ní ká wọ ọdún náà pọ̀ gan-an tó ti kọ́ máa kọ́lẹ̀ wa tá a sì ti dé ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta ẹgbẹ̀gbẹ̀rún. Ẹgbẹ̀rún kìíní ẹgbẹ̀rún kejì á wà ká 50,000 years kó tó ṣẹ̀ṣẹ̀ dásánmọ̀ rárá kó tó dálẹ̀ rárá ló ti kádàrá gbogbo àkọọ́lẹ̀ wa àti ìdíjẹ̀lẹ̀ ní lára kádàrá
أو أمدير المركز أو ما سأتعلم على أفيا أول كودا كي ينفي أن كاكاسي يي كودا لوري أدنى وطبا كان أو أقولو نوان شبه أو أفوهد نوان شبه أو تيو أقبلون بنا نوان شبه نكا كابا سي نكا أكانو أني ترى وانو بومبي النبي صلى الله عليه وسلم لا تظهر الشماتة بأخيك فيعافيه الله ويبدليك بعد ما بابا نكا يسجي اه غلا غوا ني امين كامين كانتي امبتي يو غودو دان وو بو فني كان ري لوري اربع لا تظهر الشماتة بأخيك كم بيقول تي غودو دان وو رارا أنا توكودا وان في أني نسي يي أصلا وان فين دكبارا إبيا رغوا جاو كو آه تي واسي لنا باكو ما وانا لا تما كونتا هو ما تيجي نوني موري أنا كان تين باتو قال أنا جون جا أولو دي ريوا كو كانوا هوا إكيد جوا الله بيو كوه ما تيله ويسين oni la gbadan won lo ku ko si ni da fun bo se ku yen o de ni run wo ah won wa nfa ku o nbe oni ko fi le se mo so ku ma re yen o ko nu ni se be were ni ni se ba won ala ni la ka ni se be o won na wa pada ku si ko pe si gba na iku jala jala lo iku ti e na soju wa teni akoko soju wa teni keji na soju mi ona ku jara jara ku te yan gboro fi toro foka ka ma ti so re ele keji asani alwaradu ni ore ai bi je ye tori are nbe lara ko wa wa e ba tin dagba yo ni kan ti o ma sin kunu mare dole la ma shafaitu e wa te ba re lu mi ni bi ti tin so ro lori facebook kan kan tin si ona ti ma pe le are nbe lara re manager re ni wọ́n tó mánéjà rẹ̀ tó wọ́n ń yọ ẹnìkan ò nílẹ̀ ọmọ tó ń ṣe ẹlẹ́kẹta ẹlẹ́kẹta ẹni tí ò ní bí wọ́n ti ní kò rí ṣe bíi tiẹ̀ ó wá ń fi òṣì yọ̀ ọ́ òun fi àìní yọ̀ ọ́ ọlọ́run ti darí nǹkan lẹ́ẹ̀kan náà tí ó sì yí padà bìrí tí ó wá sọ ẹnìkíní dẹni kejì tí ó sọ yé di bí tí ó lọ bí di yé ẹ sì bẹ̀rù ẹ̀ lórí ìjòkó yìí wọn bá gbé nìkan wá pé kọ wá ṣe wá sí gbogbo kó wá ló sò ó ìjòkó yìí gbogbo kó wá ló sò ibẹ kò sẹni ó kópa ibẹ tó ṣe déédé tó ju ẹni tó ní ìjòkó yẹn lọ alámọtòlá lórí adam abdullahi lórí tó ní ìjòkó yẹn àtàlífà rẹ tó gbapò lẹyìn rẹ àwọn méjì tí ìjòkó yìí ó sò nìyẹn o gbogbo ẹni tí ń bá wọn máa wí nǹkan yóò máa kú ọmọbẹ náà ni kọ́ra àwọn bàbá wa ẹ má bínú ẹ̀yin náà so ìjòkó yìí ẹ so orí àga yìí nígbà tí irú yín ó sò yín tó bá wá jẹ́ kó sò yín kí ni a wá sọ nípa arú irú tiwa yìí ẹ dákun ẹ má bínú bàbá wa ẹni àwa tọ́kẹ́ òní ẹ fi rí jì wá mọdé lórí márkẹ́tì lẹ́ẹ̀kan sí i. Sẹ́rí ọkàn tí ọkàn bá kún tí iṣẹ́ bá pọ̀ nínú ọkàn ọkàn a máa wúwo ọkàn yẹn máa ń wá ń tóbi irú wọn ni bàbá ń pè ní bàbá ṣára ní àṣàbò olúbi kẹbíra àṣàbò nùfúsì kẹbíra àwọn ọlọ́kàn ńlá ọkàn ẹlòmí òjò kò sí tó rú òjò kò jẹ kó mú kó sì bóbi sùn lọ ó jẹ kó mo kó sì bómi sùn ó parí kò jù báwọn náà lọ àmọ àwọn ọkàn kan ń bẹ tó pé iṣẹ ni wọn ń ṣe ó ń ṣiṣẹ lọsàn ó ń ṣiṣẹ lóru ṣẹni tọkàn yẹn bá wá tóbi tó bá wá ṣiṣẹ débì kan ara ò ní le
gbé mọ́ nítorí pé ọkàn yẹn ti wúwo ju àgọ́ ara bọ́dì yẹn lọ ẹ̀gbọ́n tí mútànà bí ni mútànà bí aṣáàyò ẹ̀gbọ́n tó wí ni wà ìdá kánẹ́tì nù fúsù kìbára tẹ́yìn bá ti fi mùrádì alẹ́ àjísàmọ́. Wà ìdá kánẹ́tì nù fúsù kìbára. Kibara ẹbí bá ti tóbi tí ọkàn bá ń ṣiṣẹ́ tó ń ṣe iṣẹ́ ju agbára lọ ẹni òní lè sùn dáadáa òní lè jẹun dáadáa pàápàá ẹni wọ́n bá gbé ọ̀rọ̀ mùsùlùmí àlùmọ̀ dání bíi mùdúrùn market ọkàn yẹn ti tóbi iṣẹ́ ọkàn yẹn ti pọ̀ ara yẹn àgọ́ ara yẹn kò sí bí ò ṣe ní táyà fún ọkàn yẹn torí ọkàn yẹn jù lọ tọba tó wá yá tó bá sinmi yóò tún ṣe kí ni o yóò tún padà sójú ẹ. Ìgbà tí mi ò rọ́ ní àyẹ̀ láti sáàmù. Ọlọ́mọ sábà ṣàlẹ́ fún aláṣẹ àbúrábá Amadeus Marcus. Mo ní mo dúró tí mo fẹ́ ti ní láṣẹ́à mo sọ nípa ṣetán àtàwọn makai. O lè fa kí ṣètáni ọkọ bẹ́ẹ̀ dá kí péyàn ṣe yàgò fún àmọ́ àrí súràtù ṣètọ́ nínú alukurani ẹ̀yìn rọ̀pọ̀ wà ń bẹ̀ súràtù ṣètọ́ àbí súràtù ṣàyàpí kò sí àbí àmọ́ súràtù lè jí ni wà èé ṣe tó fi jẹ́ pé súràtù lè jí ni ló wà kò sí súràtù ṣàyàpí àwọn àlejò ń ta wí yìí báwo làwọn ṣe jẹ gan kí sì ni àlákà wọn pẹ̀lú ènìyàn níbo lèèyàn lè gbà ṣàǹfààní lára wọn níbo lèèyàn lè gbà rí àkóbá lára àwọn àlejò ná ṣé wọn níran ṣé wọn lẹbí ṣé wọn nídìílé táwa ní ṣètáni ṣètáni èèyàn ní ṣètáni àbálẹ̀jẹ̀ ná. Ajẹ̀nú mélòó lọ wà ọ̀nà mélòó ni wọ́n pín sí bó ni wọ́n ń gbé kí ni wọ́n ń jẹ ọ̀nà mélòó ni wọ́n ń gbà ya fọ́tò ń bo lèyẹn ti lè rí àlìjẹ̀nú tí yóò sì ní rí ní fọ́tò rẹ̀ gangan tó pé fọ́tò mi lèyẹn ó rí tẹ́yìn ó sì mọ̀ pé kí ní yẹ àlìjẹ̀nú ni ìgbà wo làwọn àlìjẹ̀nú wọn á jáde síta tí wọ́n máa pọ̀ ní gbòòrò gan-an àwọn tá àjẹ̀nú máa kó sí lára yẹn kí ni máa fà bó ni wọ́n sì ṣe máa ń rí ọ̀nà wọn láti lè gbà tá a fi sá fún kájẹ̀nú máa gbà kéèyàn máa gba àjẹ̀nú lálejò ọ̀nà wọn àjẹ̀nú máa gba agbábáyàn lálejò ọ̀nà márùn ni márùn ni ní kàmárà ní pẹ̀lú ògo ọlọ́run kí wọ́n tó fi nasíhà tèmi fún àwa ọmọ tí à ń bọ̀ lẹ́yìn alákọ̀tún lè jí níbi ìsì àwọn ọdọ́bí lẹ yìí náà ṣe ìtọ́ ní rẹ̀jì bísímì lẹ ìrọ̀hámẹ́ ní rẹ̀jì. Àwọn ọdọ́bí lẹ yìí náà ṣe ìtọ́ ní rẹ̀jì bísímì lẹ ìrọ̀hámẹ́ ní rẹ̀jì. أن أستمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا. أن أستمع نفر من الجن فقالوا
تقول الإنس والجن على الله كذبا Sherikani kolisi lajo je counterpart ni wa bọlọn ba ti da ko alijan nunu qurani yo da ko iyan pora awon ojogbon ni iye on ka iye igba tọlọn da ko iyan nunu qurani o na ni on ka iye igba tọlọn da ko alijan nunu alqurani min aljinnati wan nasi ya masharal li ya masharal jinni wal insi ولقد درانا كثيرا كثيرا من الجن والانس هر بيتي باندا كو جنو يوم ادا كو انسو تي باتي ندا كو انسو يوم ادا كو جنو اي سي تو فيري بي كي لو باو بو غان كي لا ران غبا اون تو في دي بي افي كا ما كا ما جو بارا وا كيغبي حياتو الجنو اتا حياتو انيا دي دو ارا وان ني او wo bi mo ti se owo yi o ri pe ikan doju ko mi ni na telewo mi ni abi ikan doju ko eyin lohun ni oju ni odi re ni aso ta wo ni yi ti nbe loke ti won ri pelu wa yi ni kini oju ewu e ti nbe nu ni kini odi nu ni aye lodi odi nbe faye oju nikan la ko laye ni eyan mo te nbo wa aye yi tun ni odi e bi awon agbaragba lere e se pele o e se pele o e se pele aye ma lodi aye loju o tun si lodi o oju aye nbe odi nbe seri ba jo wa aye oju aye la wa teyan ba tan si agere kere yo bo sodi e lo bi awon to ti bo sodi aye ri ti won ba wa nso pe ah bo ti ri omo baba kan be lo kan kan tin wo bayi olorun da re pa la fun baba re oni fesi oni naam ti mi ma so so ko so ah mo le so so ko so awon ara dugo si won ori mi gba te n gbe mi jade he woni mo so oro mi mo mo ni wa bo so di ni ami e tun ti pada soju aye pada bayi tori gbogbo gba ti mo ko re hospital na baba na le fun mi lesi o wa lo n gbohun mi lon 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 o mo pe mo wa amo ni kodan yin fa yin lese lori bed yen o ni mo o lo n gbo won mi amo won mo tin wi o si yaju le ti mi wa ma bo so di aye cheri igbesi aye awon janu ni odi ni ti odi odi won ni wa alquran si je amo pe alijanu wa besi ni aliman bil gay ninu ofin esin wa ni awon janu yen wa ni awon ko ba il to po e je nka bi me lo kan nisin ka le lo bi to mo fe lo iran iran ni awon janu awon janu kan be won pe ni ko bi la tu bani she soban bani she soban awon bani she soban yi awon la awon agba li janu ibe la won ru asawu won po si ibe la won kibaru won po si awon ni jinnu nasibina ti won lo teti gba alquran ti won so pe alquran asmiyat surat al-jinni awon lolorun fi so suratul lijinni pe annasmina qurana lan
ajana awon awon bani zawabi na wa kabila tu zawabi zauba zain wow ba ainta zauba atagun ni won pe be tushirul gubara ti ma gbe yepe ti ma gbe yanrin ti pariku atair tafa ila anani sama to gbe loke sama awon banu zawabi yi awon le ma ri ninu yepe ni atagun ti ma rolu ni sebe ti ma yo ma rolu lo ti ti ofi ti ofi goke lo banu zawabi ni nbe nnu e iji es baba iji al imam al hafiz bun hajar al asqalani rahimahullah asqalani ni jinu so bi ayen awon na wa nu awon ti won le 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 ta ma tele mi ndun wi na ta ba nka ba won a ni raye di bi a fe lo ona won so ba ayen la won awon na wa nu awon jinu nasibin ti won lo te ti gbo alquran ti won wi ni pe ke se awon se so ba ni nikan walhanu nan be awon walhanu yi awon la janu ti ma da irori le so kan mi yan ta ban kirun aban sal wala ah da me paro la mi ti ja atun lo tun ala la se walhanu ni o ah ma boya raka meji mo ki abiraka meni walhanu ni o awon khinzab na wa awon fa kan te la kale ni khanzab won la tun le ni khunzab won ni meteta ni khawo yen gba awon khinzab ta wi awon ni aljannu to annabi gan da ko won sallallahu alaihi wasallam sahabe ran pe ni usman om as usman ibn al-as ona ba annabi jo kan sallallahu alaihi wasallam ni ya rasulullah tin ban kirun ma da rumo mi loju baka meji mo kini meta ni merin ni mi e mama ma wala ma da nkan si mi le mi tin ban kirun anabi ni a khinzabu nu anabi ni dalika shaytanu yuqalu lahu khinzab anabi ni khinzabu ni she khinzabu lo ri won wa idha asasta toba tu ti fili e pe tun da olamu fatfila an yasari ta udasi egbe osire lemeta te lemeta ko wa se a'udhu billahi minash shaitanir rajim a'udhu billahi minash shaitanir rajim a'udhu billahi minash shaitanir rajim ore ko ko ni wa ma usman o ma asin mo se iri mo afafu na wa awon la won ti won ma gbenu apata bori oke awon ni ni awon laruba wa ngba ta won awon naye jahiliya awon ni won mo wọ́n mọ̀ pé àjẹ́ ló ń bẹ wọ́n sì mọ̀ pórí òkè orí àpáta ni wọ́n wà wọn mọ̀ mí wọ́n máa wá ṣe ìyáza pẹ̀lú àwọn àlejò náà yìí lọ́dọ̀ sọ pé wọ́n náwó ká náà rí já ló ń bí náà rí já ló ń bí náà ní ìsì àwọn tó dàbí rí já lè mí náà ní kí ni fásá ló ń bá. Àwọn zalnabur lẹ́lẹ́kẹfà zalnabur àwọn zalnabur yìí àwọn làjànú tí wọn máa gbénú ọjà àwọn a máa pòórí ọjà ọjà ni wọn wà bábí sọ fẹ́ ìyá wa tẹ̀ ń tajà lọ́jà tẹ̀ ń bàbá wa látẹ̀kùn awàlàmọ̀ yẹ́dùkúlù sùk wà látẹ̀kùn àkàràmọ̀ yàkùrújù mìíràn kò dáa kí ẹ̀ kọ́kọ́ máa dọ́jà kí ló ń ta tó nǹkan ju dọ́ tó kásùbà kò tó kò ń lé jẹ́ kéèyàn méjì mẹ́ta ti dọ́jà kí wọ́n tó débẹ̀ tó ọba fi kọ́kọ́ dé ọjà wọn lọ́kọ̀ọ́ forí fa tọ́lá wà jánú yìí ti rẹ́kẹ́ kalẹ̀ ẹni wọ́n bá ranjú mọ́ tiẹ̀ bànú bí lọ́n wá kí kọ́dà tó ọba rí pé wọn ò tí ì sílẹ̀kùn ọjà báwọn èèyàn tí dúró lẹ́gbẹ́ kan máa wò ó àtẹ̀yìn tẹ̀ ń tajà náà ní títì níbi tí káńtà bá ti pọ̀ ìwọ lọ́kọ̀ọ́kọ́ débẹ̀ kọ́dà wọn náà ló sì palẹ̀ mọ́gbẹ̀yìn kọ́dà mọ́gbẹ̀yìn sọ́jà àjẹ̀nú ọ̀dà ọ́ láàmú má ṣáájú gbogbo ayé wọ́jà àjẹ̀nú ọ̀dà ayé rẹ̀ láàmú
kọbílà kan tún pè ní bath àwọn eléyìí làwọn tó jẹ́ sí pé bí dáadáa wọn bá ti bẹ́ẹ̀ nìkan wọn máa wá sọ fún pé gbára ẹ lójú máa sọ pé ọlọ́run yìí ò dáa máa sóríṣiríṣi ọ̀rọ̀ sọ́lọ́run máa fàṣẹ amọ́ra ẹ lọ́rùn. Àwọn àjànú kan níjẹ bẹ́ẹ̀ àwọn kan pè ní abuyad ṣẹ́rí àwọn abuyad yìí ìran àlìjànú ni wọ́n àwọn tí wọ́n bá ń sin lọ́run làwọn máa disturb àwọn ni wọ́n máa dà láàmú kọ́ra àwọn afáwa ní tíraja mọ̀ pé abúyádùn yìí náà lọ́lọ́ kọlu ábídù ọmọ bani israẹli àti pé ní bìrìsíṣù ń jọ sí ẹ̀tẹ̀ náà ti tàn bìrìsíṣù tó sí lọ́run gbọ́ ọmọ israẹli tí àlìjẹ̀nú wa lọ́ọ́ dà láàmú táwọn wá fọmọ sọ́dọ̀ rẹ̀ tí wọ́n lọ́ rẹ̀ tó wá tọ́jú ọmọ tó ọmọ gbádùn tájànú tó lọ́ọ́ dà láàmú ti wó ba ọmọ náà lò pọ̀ ọwọ́ aṣẹ́yún fọmọ òun ọmọ wa kú ọwọ́ asin òun náà ló tún lọ́ọ́ sọ fáwọn ọlọ́mọ kí ọmọ yín ti pẹ́ lọ́ọ́ wò ọwọ́ adìyẹyẹ ó dẹ̀ sin ó dàbùkù fún bìrìsíṣù wọ́n ní abúyàdùn lọ́sẹ̀ nàìjọ́ náà. Ẹlẹ́ẹ̀kẹsàn-án àwọn ọ̀ràn kan tún bẹnu wọn tán pè ní awàrò àwọn awàrò yìí àlìjẹ̀nú ni wọ́n àwọn náà máa fìtí ní èèyàn láfijọ́ pé àfi ká máa làákàwà àti wọn ká mọ ibi tá àti máa yẹra fún wọn ká mọ̀ bá yé wa jẹ́ ká mọ̀ bá lè kí á mọ̀ jẹ́ awàrò yìí làwọn àlìjẹ̀nú ṣìnà fáíṣà ìbàjẹ́ tọba nìkan tó fẹ́ràn ọtí awàrò ni ń dára lára rẹ o tó fẹ́ràn ọtí gan tí ó lè lè kọ́ mọ́ mu lójúmọ́ àwọn àjànú yìí ni wọ́n máa dà wọ́n láàmú bí ọba tí ìmú kò ní gbádùn tó ọba rí tó fẹ́ràn ṣìná kọ sí ọkùnrin tí obìnrin kì í wù a máa ní amúlẹ̀mú mára ju ara wa lọ tó bá gbé kò sí tí ọkọjá tí ò ní máa wò tí ò ní máa ranjú tí ò ní máa pọ́n tèlá àjànú ní dàrá mu o ẹ má bu ẹ ṣàdúrà fún kọlọ́run ọba wa lé àjànú ara rẹ̀ àwọn afọwọ́ ní tíra sọ pé atẹ́gùn àjẹ́mú yẹn máa ń fẹ́ sí abẹ́ ọkùnrin yóò sì fẹ́ sí ìbàrádi obìnrin obìnrin yóò máa wọ́kùnrin kiri ni bí wọn bá ti pàṣẹ lójú mọ́ kò tí ì gbádùn tóun náà bá ti rí obìnrin kan tí ó kì mọ́lẹ̀ kò tí ì gbádùn àjẹ́mú ní ìdààmú wọn a ò ní bú ọ a ò ní nà ọ àlìjẹ̀nú ní ń dà mọ́ rẹ àlìjẹ̀nú ní ń dà mọ́ rẹ àlìjẹ̀nú ní ń dà mọ́ rẹ a ò ní nà ọ àlìjẹ̀nú ní ń dà mọ́ rẹ. Ẹlẹ́kẹ̀wàá torí àsìkò mi ló jẹ́ máa sáré ka bẹ́ẹ̀ mo ti ka mẹ́sàn-án ẹlẹ́kẹ̀wàá òun ni àlìjẹ̀nú tó ń pè ní dáìm àwọn àjànú yìí inú ilé làwọn máa gbé o ibi àǹtà kọ́lé sí ni ibi à ń gbé ni àárọ̀ yìí wọ́n ti rí wa tá a bá tún fẹ́ wọlé wọ́n tún rí wa gbẹ̀yàn yìí bá máa ṣe dakọ̀ ọlọ́run kó tó wọnú ilé ẹlòmíràn kàn sílẹ̀kùn yóò kàn wọlé ni ìwà àjànú lẹ́jọ́ ń wọlé tó kì í bá dakọ̀ ọlọ́run kó tó máa jáde nu ilé ìwà àjànú lẹ́jọ́ ń jáde ẹgbọ́n oúnjẹ kalẹ̀ kọ́dà àbújá ọ̀húnṣù bíi láì mìíràn ṣètà ní ìrajì mi sinmi láì ràmá ní ìrajì mi ó yẹ kó lè wí ànábì sọ sọláńtì sọ pé bá a bá wú pọ̀ ọba wa gbàgbé tójú ń kàn ọ́ tó ti wá bu síbi kìíní àbó ti bu kèlè kìíní ọwọ́ rántí ó ní ká sọ pé bísímì láì fi àwọ̀lì yìí wà á kiri yìí kọ́ máa jẹun rẹ lọ àmọ́ ò ní wí bísímì láì rárá tó fi parí oúnjẹ ò tiẹ̀ rántí wí àwọn náà ni wọn máa ń dààmú ọkọ àti ìyàwó ọkọ olóhùn òṣèlú mọ ìyàwó náà gbà wọn bí àwọn méjèèjì ti àjẹnú ni o wọn kẹyìn bàbá sọmọ wọn kẹyìn ọmọ sí bàbá ẹgbẹ àtàbúrò wọn ọmọ fìtínà ara wọn. Àwọn tíra tí mo ti ka àwọn nǹkan tí mo sọ yìí àlìsọ́ọ̀bà fi tẹ̀mí yìí ti sọ àbà tẹlibis ibilis ti bínú jẹ̀ òsì àlìjínú ara kọ́tù obìnrin doctor abdul hakim hayatul hawan sheidu mary akamul marjan fi akamil jin ti imam shibali wiqayatul jin insani min al jin wa shaitan ti afa wa wahid
Abdusalam Bali. Ibilis oko bi luho tafa wa lo masaba ma ya wa to se lo lai pe yi afa wa Abdul Fatah Yasin tira mejeje ni mo ka fun ti mo wi aja mbo si topic mi aljannu ati eniyan aljannu ati su kini ya to won chari won le o chari aljannu didi ko bailu ni won chari shetani awon fun ka ni eyan le je se esu aljanu le je su eranko le je esu sugbon se aljanu iran oto ni won geregbe esu le wa laarin won esu be laarin eyan olorun na so shayatun le nsi wal jinni so no alquran be awon aljanu yen anabi wa ka fun won pe marun ni won sorry anabi so pe meta ni won fura nabi sallallahu alaihi wasallam sobe imam tabarani ati hakim ati be ake lo gbari ti mo fe ka yo wa qala rasulullah sa'a abu sa'laba al khashani lo gbari si na wa qala rasulullah sallallahu alaihi wasallam al jinnu salasatu asnafi anabi ni meta la li jannu te ri ni fasifun law majniha anabi la wa kan be won ni ye yatirun yatirun filawa awon ma fo loju san ma bayi ni o la janu tin fo wa anabi lo wi o sallallahu alaihi wasallam wasifu hayati wa kila anabi na janu kan be ejo ni won aja ni won iran aja iran ejo ni won wasifu ya helona wa yazanu awon kan be ori la awon rin awon ma lo won ma bo ni e ajanu la won na bo la ti wa ri won se ri gbogbo ile ti won oba ti gbe mo abi a party ayede be ile te ti le kun mo ni yara te ti le kun mo ni ile aljanu le ko kale fun ra yin ti le kun mo le ninu ilu yin e lo lole e ya si ti le kun mo yara ayede be awon aso te fi ko awon to wa nu kan bodo hotel lodun ko odun meji ni ile aljanu le ko kale ni ta jẹnu ba ti ri pe eyan o debi kini kan ma yo omo sunmọ be ni gbogbo n te ba lo mọ ẹbun yan se ri gbogbo n te lo mọ te tun tọju sinu ile ni ile alijanu le n kọ ni e n ko won e n sin alijanu nu bee ba wa n sin won wara le n sin o won a ma gbe ori oke mo ti sọ lẹẹkan wọ́n a máa gbé orí àpáta mo ti sọ lẹ́ẹ̀kan wọ́n a máa gbé ibi tán bá rí táwọn èèyàn ò sábà yà sí wọ́n a máa gbénú dọ̀tí wọ́n a máa gbé dustbin wọ́n a máa gbé bọ́là wọ́n a máa gbé ibi tẹ́ ẹ bá ń dalẹ̀ sí bóòlù àti mele yìí ànábì náà ló tún jẹ́ àmọ́ sallallahu alayhi wa sallam ànábì ní sallallahu alayhi wa sallam ان هذه الخشوشة gbogbo nle te pati yi gbogbo odoti te ko ti se gbe kan yi gbogbo roti roti yi muhtadara anabi ni ajanu won ma wa be o be ba lo to le ti te fe lo se ga falyakulillahumma e ma so pe ẹni ọlọ́run ó mọ́sájọ́ ní gbogbo dọ̀tí aljanu ti gbénú dọ̀tí kọ́mọ́ fọwọ́kàn mi. ìmọ̀mọ́ abu tèmíyà ọdí ọlọ́wọ́ ta láàyò wọ́n sọ nù tíra tó ń pè ní risala tó lè jìn page 32 ló ti rí ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mọ̀ n tẹ̀lé yàrá ni wọlé jìnnú yàtọ̀ sọ warun àwọn aljanu yà á máa pàwọ̀dà wọ́n yẹ tẹ̀sẹ̀ kẹlún wọ́n a máa yíra padà fi sọ̀rọ̀ ilé ìsìn wọlbaháìm wọ́n a máa dè èèyàn a máa gbáwé èèyàn sára wọ́n a máa gbáwé ẹranko sára wọ́n a máa di ejò wọ́n a máa di akéèké wọ́n a máa di nǹkan míì náà wọ́n a máa dira kún mi wọ́n a máa kó sí ara màálùú ẹbí àwọn àgbàlagbà léèrè àwọn màálùú kan bẹ abami màálùú ni wọn ẹbí àwọn àgbàlagbà àwọn ń bẹ lórí ìjókòó wáyé
ton ba ti ru mo lo be won ni e fi hun le na o ni ti won kokko da si lana ti won kokko kesi bi be ko be ba paru mo na mo lu nbe o pa nkan o won ma ko sagutan won ma ko si mo lu won ma ko si esin lara te ti ri pe esin ni bi ti se tele ko yi o ti gba lejo ewure won ma ko si lara ibaka kata kata won ma ko si Mama kosi ara awon eye na Ofisu ibani adam Mama wa kosi meyan to ba ti kosi meyan on ta won ti gbalejo nu o e wa ma ru se bi en po won ni on ko ni ari ati ti nbe lara re ni on ri ati amo hun re ni o ma gbe jade kiso ara kun kan pe ni Abu Sa'ib مولا هشام هو ابو سعيد الخدري لو لنجو كان ابو سعيد كن لو ينافلا لو ابو سعيد بي وا دبه اوبا بي ابو سعيد كن لو باني اوبا سيوا سي او جوكو يين ريتي كو سلاما تاون لي سو تاون في سو ابي تو تي جوكو ني لو ان غبو ورو ورو لابي بي دي ابو سعيد الخدري تي نكان كان رو نبه lọba de lọba lọbe se ri gba ti o de be asiko ti lo ni ife kaka ma ni o to wa go to bo se de be lọba ri to gbe mantra so ke be lọba ri pe ejo ni ejo lọba sa lo wa pa ko kan nje ko pa Abu Said n so pe file file ni san na wo se an ko file ejo n be nu le yan n ko file ni wa salama tan wa ni Abu Said lo di se bayi ejo ni ma wo le okankan yi wo kankan yi so ni to wo lo kankan o ni mo ri olomo kan be nbe omo ni sese fe yawo ni odo ni o sese se yawo yawo to wa se yi o wa jasuko gba ta nabi lo si ogun Khandak o si ba nabi lo ogun Khandak ni jo na ngba won wa se die lọba tọrọ ayi lọdọ anabi pe mo fẹ yọju sile anabi no ti eye be iwo to ti esese se yawo lo faramale lo bora lo bora lo horu anabi ni wa mo ti lo so mu idare dani so mu nkan jare dani olohun lo mu فإني أخشى عليك بني قريظة أيا من جاكوما كوما لو كوسوا وان بانو قريظة مون كان جاراني ما دا لو يوا تي نكان ري سيري نكو مو داني بابا لو سيري نغبا تي او دي مدينة ني بي لي بي لي ري او با ياو ري تو لي غونغو سيتا ني اديس ني مون كاو اديس ني او اوغون ني مو فين ساري سومارايز اي او با تو لي غونغو سيتا inu bi iwo ya wa sese gbe kilo won ta no tutu kilo won ta ni kini kan ta yan ma wo o ni wole lokun ye ba fi binu wole nigba ti o wole kilo sele oba ejo ni faida bi hayatin muntawiyatin ala firashi lo ba ri pe ejo kan karu gudu si ori bed re n to mu yawo sa jade ohun na lọba yọ kini ida rẹ lọba ṣa ejo yi ṣa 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 lọba ṣa pa bẹẹ sẹni ti ń ṣa pa tẹjọ ń kú báyìí gìrì gbé òun náà ni ó sì ń nalẹ kí àwọn tó ní ẹgbàmí ẹgbàmí ó ọkọ ti kú lọba sọlọ sọ fáwọn nẹbí sọlọ sọlọ ọmọkùnrin tó gbà yàndá lọdọ yín tó lòun wọlé ọmọ kú àrùn mi kí lọ́pàá ó pe ejo ni obe jo nle lopa ni anabi ni anabi inna bil madinati jinna aljannu po nle yi ajanju aljannu po nle yi ti won si ti gbo lohun gbo ke ba ti ri ani ejo kan ha e koko se si zanu na e salama si e paro wa si le meta to ba lo musulmino toba takuti olo epa
إنما هو شيطان. إنه تدعى غرابة صفوة. إجوا وانو لكان لكان. أهو روا مرا. ونكون يكون نكون يكون. Wọ́n fẹ́ pa ìjò yìí, bàbá àgbàlagbà kan wọ́n wá bí ẹni ẹ̀fílẹ̀. Ẹ̀fílẹ̀. Wọ́n wá fílẹ̀. Bàbá yìí ni ẹ mọ̀ pa. Ó sáramọ̀ sí. Ó ṣe é sì zan. Ìjò yìí bá múfù. Bàbá yìí wá ń tẹ̀lé. Bàbá ò tẹ̀lé nítorí kíní kan bí kì í bá ṣe pé tóun bá fílẹ̀. Àwọn ọmọ yìí tún lè lọ rẹ̀ bú rẹ̀. Tí wọ́n tún ṣe léṣe. Ń wá ń sìn lọ. Ń sìn lọ. Ń sìn lọ. Tí wọ́n fi jáde kó inú ìlú. Ọlọ́run wa la ejò lóhùn wípé ìwọ bàbá o ṣeun mo dúpẹ́ tọ gbà mí ilẹ̀ tọ jẹ́ wọn pa mí àmọ́ mo tọrọ kankan lọ́wọ́ rẹ bàbá yìí bàbá ní kíni kan náà mo fẹ́ kó sìn mí délé ni nbọlé rẹ a ó nínú tòsí níyìn náà nílé mi wà bàbá yìí bá sin ejò délé ọ wá jẹ́ pé inú ihò lejò ń gbé ejò wa ní mo fẹ́ ṣe ọ́ lóore ìwọ náà ti ṣe mí lóore jẹ́ kí lóore tó ń fẹ́ ṣe ó nínú omi tí orí mi tí mo ti jáde yìí góòlù ní bẹ́ẹ̀ yìí máa wá bùn ọ ní góòlù kéékèèké méjì méjì lóṣooṣù ẹ máa ta ntẹ bá tó bá gbónú bùkátà yẹn fi gbọ́ lọ́ba wọ́wọ́lé nígbà tí ọ̀wọ́ jáde ó ti góòlù jáde bàbá kó góòlù ó kí oṣù kejì tó parí ó ní kí bàbá máa wá bàbá wọlé wá ti sálámà ni mo ti gbọ́hùn yìí mo ti dóhùn yìí mọ́ ó tún ti góòlù ó tún ṣe oṣù kẹta ó tún ti góòlù ó tún ṣe ngbóyá bàbá àgbàdé bàbá ò lè lọ́nu gbómọ́ bàbá wa ní ìnílẹ̀ mọ́ wáyé mọ́sọ̀ ọmọ pé ara ti dára àgbà ó ní ẹmọ́ ọmọ yín wà bàbá bá mú àwọn ọmọ rẹ̀ méjèèjì lọ ó láwọn ọmọ mi ọmọ wa bá mi gbà á ń tún fún àwọn ọmọ bàbá ikú sókí àwọn ọmọ wa rò lẹ́nu ọkàn ara wọn pé nígbà tí bàbá ti kú èyí ti ń yọ kíní títì tí lé wa lọ́wọ́ yìí bàbá wa sì sọ pé nínú ihò yẹn ní góòlù yẹn wà ẹ̀gbọ́n mi kí là á ṣe ẹ̀gbọ́n ní sọ rò pé tàbá ẹja wọ jáde ká pa a dìgì gbogbo ọbẹ̀ ní gbogbo èyí tí ń yọ títì tílé wa lọ́wọ́ yìí ká lọ wá tirẹ́là tí ọba ọkọ̀ ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ẹnu àwọn ọmọ ti fẹ̀ ejò yọrí wọn nà ní nǹkan ni ojú ejò fọ́ ejò kan nà mọ́kànnú wọn ni afisara lọ́ba ṣáájẹ́ ọwájà burú àbúrò kú ejò fọ́ lójú èkejì sá kọ̀débà lóṣù kínní oṣù kejì oṣù kẹta oṣù kẹrin ẹ̀ mọ̀ pé ẹnu sì ti fẹ̀ nígbà tí ebi náwọ́ gan lọ́ba padà sọ́dọ̀ ejò sàlámù alẹ́kùn èmi lágbájá ni orí ṣe dáadáa ni mọ̀ bínú ọjọ́ èmi náà fi ẹ̀fín wá mo fẹ́ bì ọ́ kọ́ mọ̀ bínú tàbúrò rẹ̀ kí ni ṣé kò sí kí ni ìjọ sí ni mo tún bá wà ọ́ ni èmi pẹ̀lú bàbá yín lájọ́ ládéhùn kì í ṣèmi pẹ̀lú yín nínú àdísì tí jábìrì gbà wá tasiradisi nínú sọyí bukhari àti sọyí muslim anabi sallallahu alayhi wa sallam anabi ní ìgbà táwọn àjẹnú máa pọ̀ ń ta tí wọ́n máa jáde ẹṣọ́ra o anabi ní ìdákẹ́rin jóníhùn lẹ́yìn ṣẹ́rí tilẹ̀ bá ti ṣú tán yányá àwọ àmúṣẹ́yìn tún àbílẹ̀ ń ṣú lọ aago mẹ́fà bọ̀ méje ńlọ́ọ̀lù fakú fún síbúyà ànàkùn arábìnrin ilé àwọn ọmọ wọlé èyí tó ń ṣeré ń tà nítọ́ wọn lọ sí ìdókù nínú ilé ẹ̀yìn abiyamọ ẹ̀dákùn ẹ kíyè sí ọ̀rọ̀ yìí
alákíyèsí à ń fi àwọn ọmọ ilẹ̀ fún jàǹbá bí jàǹbá yàn bá sí nítòsí ó lè wá wájú o lọ́jọ́ wájú o ẹ̀yin lẹ́sùn kó bá wọn torí àìlákíyèsí ẹ̀yin òbí yẹn torí àìmọ̀kànmọ̀kàn ẹ̀yin òbí yẹn torí àìgbọ́rọ̀ ẹ̀yin òbí yẹn torí àìlákàkùn yín arábìnrin tí ilẹ̀ bá tún fi ẹni káwọn ọmọ wọlé. Ó lásìkò yẹn làwọn ìjẹun máa ń gbòde. Fáyidá dá àbá ti sá atún nínú ilé tẹ bá rí pé ilẹ̀ ti ṣú tán. Fàkà ló hàn arábìnrin ẹ̀ lè tún ní wọ́n jáde ńgbà náà. Wọ́n á gélé kúlẹ̀ àbò wá àbà ẹ̀ máa ti ilẹ̀kùn. Kọ̀ dá kí ẹ̀ sí ilẹ̀kùn lẹ̀ látàárọ̀ dálẹ́. Bílẹ̀ tí mọ́gárì bíbá ti ń bọ̀ ẹ̀ palẹ̀kùn dé kódà bọ́já wẹ̀ kan náà wẹ́ méjì nì windo ni bọ́já wẹ̀ kan ẹ̀ pa dé ẹ̀ sọ kọ́tìnì ilẹ̀ àjànú ń yọjú kiri yìí máa yọjú wọlé ilé tó bá sì rí tí wọ́n sì gbagada ń bọ̀ wá sunbẹ̀ nu o wọ́n ń bọ̀ wá sunbẹ̀ ẹ rí pé gbèsè ayé wọ́n ń bomi kọ rọrùn gbogbo ẹ̀ sàmà dàrúrọ̀ gbọ̀rọ̀gbọ̀ ni wọ́n sílẹ̀kùn fúnlẹ̀ fúnlẹ̀ ẹ̀ ń sílẹ̀kùn lẹ̀ fálẹ̀jẹ̀ nù arábìnrin ẹ̀ tilẹ̀kùn. Ẹ dáa kọ ọlọ́run. Tẹ ẹ bá sílẹ̀kùn nípa ní ṣètánì láàyè ẹ̀fún táwọn bá bá mú gílà ká. Ṣètánì dálẹ̀kùn sí ẹ̀jẹ̀ náà lè dálẹ̀kùn sí tẹ́ ẹ bá ti tì í. Ọlọ́run òògùn ọlágbára kí wọ́n sí ilẹ̀kùn fúnra wọn. Tẹ́yìn bá ti pàdé kódà tó òfin kọ́kọ́rú tí wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n kọ owó kúrúbà kóòm. Àwọn kóróbá yín ẹ dá nǹkan bò ó. Kóróbá. Wọ́n tún kúrò súnmọ́ láì dá ọkọ̀ ọlọ́run ṣe. Àwọn abọ́ yín ẹ máa dé ìtìlẹ̀ bá ń ṣú. Gbogbo oúnjẹ tẹ̀ ń ṣílẹ̀ ìtìlẹ̀ bá tún ṣú ẹ̀fìn kan bò lérí. Ẹ dé ọbẹ̀. Ẹ dé oúnjẹ. Ẹ dé àmù. Ẹ dé sàásùn. Ẹ̀fìn kan lé wọn lórí. Wọ́n kúrò súnmọ́ láì. Ọlọ́run tó rí dúró alẹ́ ìṣe ya. Arábìnrin kọ́dà àbọ́jẹ́ kẹ́ ẹ gbé nǹkan kan lé lórí báyìí bóyá igi àbí nǹkan kan àbọ́pàá kan tínrín kan àbí gbálẹ̀ kẹ́ ẹ fi lé lórí báyìí oúnjẹ bá ṣe bẹ́ẹ̀ ti pa àlè lé sí àlìjẹ náà ní débẹ̀. Mọ́mú Bukhari àti Muslim lọ́gbà àdìsí wa àyọ̀gbà mímọ́ kí n máa sọ nọ́mbà ni o pẹ̀lú bí ọjọ́ ti lọ. Ó tún sọ níbò mí pé kọ́lá rasulillah sallallahu alayhi wa sallam arabi tún ní àti fíwù mọ́sọ̀ bí hakom ẹ̀pàná ẹ̀jẹ̀ kí náà yẹn ó lò ẹ̀múná wálẹ̀ díẹ̀ gọ́tò ní iná ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ abọ́ wà á kò sọ́kà ẹ̀bọ́ ẹ̀dẹ̀ omi wà á kìlì kùlù báàbà ẹ̀ tilẹ̀kùn wà á tún fi ń ṣẹ̀rẹ̀ àjà ẹ̀rẹ̀ náà ńlẹ̀ ẹ̀rẹ̀ ńlẹ̀ ṣètánì kò lè ṣí abọ́ kò lè ṣílẹ̀kùn. Fàyín lámẹ́jì ráàdùkùn ilá ń yorùdá àlàyé náà yìí ṣé yàn kọ́dọ̀ àbújá kẹfì nǹkan kan lé orí igba yín ni ẹ ṣe bẹ́ẹ̀. Ní ìparí sọ̀rọ̀ kí ni jẹ́ pé àìjẹ̀nu wọnú èèyàn. Ìmọ̀mù Al-Hafiz Ibn Hajar Al-Asqalani tí wọ́n ṣe fatu olùbárí wọn sọ tàrífù ọlọ́run ọ̀kan yọ̀ǹda pé kí n tún lè débi eléyìí nì mọ́ àmọ́ àìjẹ̀nu wọnú èèyàn. Sọlọ sọ pé alẹ́ dínà ya kò lù nà rèébá. Èèbà ànábì ní àwọn tí wọ́n ń jẹ owó rìbá ni èlé wọ́n bá jáde kí wọ́n tí wọ́n bá jáde wọ́n jáde bí ẹni tí èṣù bí ẹni tí àjẹ̀nu kọlu ní ẹ̀ yẹta kà bàtò ó ṣe ìtọ́nù mí nàlẹ́ mẹ́sì. Kí ni jẹ́ àlìjẹ̀nu kọlu èèyàn? Kálìjẹ̀nu kó sí èèyàn lára kọ gba ojú kọ gba etí kọ gba mú kọ wá lọ gba làákàyè. Kẹ́nìyẹn máa wá ṣe kántankantan. Arábí sọlọ́lọ́ rẹ sọlẹ̀ ń lọ sáfà ìlọ́dún kan àwọn èèyàn tẹ̀lé ọmọbìnrin kan sáré wá pàdé ẹ̀ lójú ọ̀nà yàrá sọlọ́lá ìyẹn bá dá ṣé kò sí. Ó lọ́ ọmọ mi ni ọmọ yìí ni kí ló sọ ọmọ rẹ
oni nkan ko lu ni o kana wona wona lo ma yin se ana bi ni na wi li ni ha pangbe ana wala tu rasulullah la ba gbe fa nabi ana bi ni ana abdullah ana rasulullah ihsa adu wallah fa inni rasulullah ana bi tauda o ba gbe le gbe pada fun ko ma gbe lo ajanu ni oni da la mu mo nabi baba ti e lo sallallahu alaihi wasallam nigba ti won pada abo o beri yi ba wa tu pade anabi loju ona o tun wa cross e male ah ojise olohun anabi ni bo lo ma re ah olo ti gbanu kan ko se mo o wa mu eran meji wa o mogun fe meji wa o magbo meji wa o mewure meji wa o je meji olohun fa anabi anabi ni ah agba kan lowe on ma mu keji lo asa agberan adua asa anabi na gba kokan gba gbogbo mejeji ni ogba kan lowo e onu ko ma mu keji na tori pori pe obirin yen ko talako olohun kan ni fetaman ni pari cha jana ba ko sin ya la awon kan ti o ma ri loju orun te fi mo pe omo yi o ti gba lejo afi ke moju to ke toju e tomo ba le sun daada eni ti o ba sun wora o di meji ti ka busu ba nse to ji ti o le tete dide nle ti n ba n so pe ohun lala bayi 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 te se mo pa laye oda alakala eyin abiamo ha a moju to ni tọmọ bá ń dákọ àwọn ẹranko kan bóun rí ó ní kíyèsí o tí ń bá rẹ́rìn wá lójú oorun ní gbogbo ọgbà àbó ń sunkún wá lójú oorun ní gbogbo ọgbà àbí ń pariwo wá ní gbogbo ọgbà ọmọ yẹn fẹ́ gbàlejò ní o tọmọ yẹn bá rí pé òun wà lórí òkè ńlá ńlá òun wá fẹ́ ṣubú ló bá ní yé ló bá sáré tají ó ní ìdí àmójútó ni o tọmọ bá ń bára rẹ̀ nílé tí ń bára rẹ̀ lórí àkìtàn ti ń bára rẹ̀ nínú gbó tí wọ́n ń sọ pé òun lára pé òun wà lágíjù àlejò ni o àlejànú ti dé. tó bá rí i pé òun rí àwọn abàmì ẹ̀dá àlejànú ti dé kò sí àmì ẹ̀yàn ọmọ tẹ́ ẹ̀sẹ̀ ń bọ̀ àwọn àgbàlagbà ti rí nǹkan púpọ̀ mo ti sọ lẹ́ẹ̀kan mo ní kí ẹ má tètè dé ọnú ọjà kí ẹ má tètè jáde kí ẹ sì má pẹ́ jù nínú ọjà ṣé ẹ rí gbogbo àwọn eré àwọn nǹkan bèbí tá à ń kó sínú ilé yẹn àwọn bèbí ńláńlá tá a rà fáwọn ọmọ kí wọ́n máa fi ṣeré wọ́n ń gbàbọ̀dé o ah ọlọ́run jọ da fún yín bàbá yín tiẹ̀ mọ̀ pé rẹ̀ ní jẹ́rìí mi ṣe rí àwọn bèbí ńláńlá yẹn èyí tó dàbí kìnìún tó dàbí ẹkùn tó dàbí ọ̀bọ tó dàbí kìnìún kọ́dà àwọn àgbàlagbà mí náà fi ń rọ orí wọn máa gbé dá nínú ilé wọn àwọn alákọ̀wé àwọn afárá náà ti kọ́ ṣe wọn nísìn ṣe rí àwọn bèbí yẹn ibẹ̀ làwọn àjẹnú máa ń sá pamọ́ sí lọ́sàn-án kó tó hàn yín lè mọ̀ lóru. àìpo ọkọ̀ àlìjẹ̀nú tá a bá ń ṣàdúrà kọ́ránì ti dá àwọn ọkọ̀ ọlọ́run ti dá ṣe rí ọkọ̀ àlìjẹ̀nú tí wọ́n fún ọkọ̀ máa pè é nì wọ́n fẹ́ dá wa lálẹ́ sínú ayé rẹ ni torí ọmọ bóyá nu wèrè wọn ló ń pè tí wọ́n bá yọ sí ọ agbára rẹ ò ní ká tìláwà alukurani má wàá gbọ́ yìí tí ọmọ kan ń sọ lẹ́rí social media nísìn o tó ní má fọ̀rọ̀ rẹ lọ ẹni kankan wọn ò ní jẹ́ kó débi tó ń lọ nítorí wọ́n bá fẹ́ ṣe mọ́ sínú ni tábàlẹ́ nìkan lọ kíníkan ó kú ìwọ́lẹ̀ má lọ wọ́lẹ̀ lọ́kọ́ má kú mọ̀bọ́yẹ tí mo ọmọ tí ń wí làwọn èèyàn bá ó yé ọ̀rọ̀ làákẹ́kọ̀ọ́ ní sọ ponú ni o àkọ́ bẹ́ẹ̀ níyìn o fọ̀rọ̀ rẹ lọ o fínákà ní àwọn àgbàlagbà o mọ́kọ̀rẹ́ sínú wọ́rọ́tọ̀ ẹ̀yìn afọ àtẹ̀sí wa lórí tiktok alágbára ńláńlá ẹ̀yìn afọ alágbára àwọn afọ ní tiktok oní facebook tẹ́ ń sọ̀rọ̀ tí ò ní àdílà nígbà tó sọ̀rọ̀ náà tán kò sáyà kùránì kò sá díìsì kò sínú tíra báyìí ni mo ti rí ìyá yín kọ́lẹ́ ti kó eléyìí nì
woro woro ni o e yi pada e ma se wa si bi awon baba tana anu olorun mo sa jo benu ko kan wa olorun ani la e se pele o e pele se pele aye ma lodi e pele aye loju o si tun lodi o e subhanallah wa bihamdi تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار يا الله كفى يا رب العالمين وارنا وفقنا للحق ولا طريق مستقيم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار الفاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين اباك بلون توبي الله اكبر ẹgbẹ́rún tóbi lẹ́ẹ̀kan sí i a dúpẹ́ fún àáfàá wa azir isaac ajínífẹ́sìn ó tìrìtì mòdú yẹn dáadáa ó jẹ́ ká mọ̀ wípé ọ̀nà méjì làlìjànú pín sí bálkùránì náà sì ti pin ó ní wà iná mínálí múslímù náà wà mínálí kọ́ọ̀sì túù náà fọmọ́ní àsìlámà fáuláìkà táhàráú ràṣàdá àwọn méjèèjì yìí náà ni wọ́n wá ń bẹ láyé ọ̀kan lẹ gbọ́ pé ń lọ jú àyí gbọ́ láti fi takwa nabi wa muhammad àwọn kan náà ni àwọn èyí tó bá nabi suleimana tó gbà fún nabi suleimana tá nabi suleimana ọmọ pàṣẹ fún wa tí wọ́n sì mọ ṣiṣẹ́ lọ àwọn kan náà nígbà tí wọ́n fẹ́ bí ànábì wa muhammad wọ́n bí tán àwọn àlìjẹ̀nú dáadáa lọ́jọ́ àmọ̀ tínú wọn dùn ní àfa àbùsẹ́rí fi ń sọ wípé àlìjẹ̀nú táhátẹ́fò wálé àníwá rọ̀ṣà àti àtún alẹ́ àkóyẹ̀ sí àrùnmí màá náà wà mẹ́ńkẹ́lé mi tí wọ́n bá jálì ìjànú bú ni inú wọn ò ní dùn bí wọ́n ti bá nabi wa muhammad àwọn kan náà ni wọ́n wá bá nabi oníjà àti lìjà lìdáwà ti hílé àṣìjà àròsà jìdáta tẹ̀mù sí ilé yìí ala saki bila àwọn afa wa ní igi ò lè dárìn àwọn ọ̀rọ̀ ní ń bẹ nínú igi àwọn àlìjẹ̀nú ní ń bẹ nínú igi àlìjẹ̀nú yẹn ni wọ́n fẹ́ wá gbadáwa ànábìwá muhammad
Tan ba si ti pase fun gigi omo lo ni lagbara ni agbara tolohun awon adijanu na ni awon ti won gba fun mu ni baba Sheikh Adam won wa je ka mo wi pe iwo ton ba nfa oruko alijanu o fi wowo ni o fi wa mimo ni meji ni wa o rere nbe ninu won buburu nbe ninu won to ba ti se si lo pe eyi to je keferi tin binu re obo sinu were won ni laarin iri ileham ati iri were won ni gaga kinkini bayi na ni to ba ti yegere to ko nbi to hun to ba ti to hun were lokan o ọlọmọ jaya were o e sora o e sora o e sora o eye fa opa eye fa opa awon oruko ọlọrun be latifu nbe yara manu nbe yara himu nbe isawaka nbe gbogbo e nbe suratul mulk nbe inna fata nbe ire ni o se mo se nti oda e mo je were oko si yin lara o eni o ba ko si yin lara ni mo wiwi ku wi o le mo gbe egbe e o le mo se pele egbe re o le mo